Àjèṣà òṣèré ọmọ onílẹ̀ òbí mo kò bẹ̀rẹ̀ fún. Òṣèré níyàn ọmọ olóbì ṣe jèṣe di òṣèré níyàn ọmọ olóbì ṣẹ̀fà. Olúṣọlá òṣèré níyàn ọmọ olóbì ṣẹ̀ndínlógún lé bàbá tó bí ọlọ́mọ ni. Wọ́n lógun torí kan ó já Haúsá. Ogun torí òbí ìhójà Àjèṣà ọmọ Akínọlá Ògúndélé yín kò robi kó rárá ńlé bàbá rẹ̀ ni. Ńlẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ tí wọ́. Ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wò. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ ṣàgbọ̀n ẹni èyí tí ó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó Olúṣọlá.